cradle bed, a tear of sweet affection said, my mother. Bẹ́ẹ̀ni sọ́n bí ẹni sọ́n kí ni tẹ̀ máa ń ṣe ẹ̀yàn ọmọ ìná àní kí ni máa ń ṣe yín kí ló ṣe yín ìyá yín nìkan lẹ́sà ń kọrin fún gbogbo ìgbà ṣé mo ti bá òwe lọ́jọ́ sí pé kọ́ máa kọrin fáwọn bàbá náà ẹ tí ẹ fẹ́ múre ẹ mọ iye àwa bàbá ó yá kọrin fún bàbá kọrin fún bàbá. àti gbé bàbá relé àti gbé bàbá relé. Bẹ́ẹ̀ni sọ́n irú orin kọ́ni ìwọ́nu. mi ìmọ̀ orin tí mo fẹ́ kọ fún bàbá ni. Daddy please, daddy please, yeah yeah yeah, daddy please, daddy please. Kọrin fún bàbá. Daddy please, yeah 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 yeah, daddy please, daddy please, daddy please, daddy please. Okay, wúba ìṣúyà bọ́ ní gbòòrò wúba ìṣúgà tuyọ̀ gàrí kúlẹ̀ àtẹ̀pà lọ́sọ̀ọ̀sán. My daddy. Ta ló san púpọ̀ lówó iléèwé rẹ̀ nínú òtútù wàhálà ní wúba ìfìdá ní kékeré. My daddy. Kí ló wá dènà o tó jẹ́ mọ́mí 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 ló ń kọrin fún ó sì gbàgbé àwa bàbá.